Africa Content TV.
I'm a machine. I'm a lafayette. I'm a nidou nou alè. O babi a moye. O li fou a la moye ben tenje. O mou ben tenje. O babi a ye nou. On est qui, on est la tori, first citizen of the state. His Excellency, oh, okay. Oh, when he rahu fu, mare, beshala. Oh, he can't yonder more, he can't say so. Oh, lua, mara, lua, barika. Idile ni kankan gbogbo wa o ninu baku wa feru boju ogede baku ogede afomo ko ni o me ni sele de ni baba jagba baba rele esike ade tono omo ta yenu honorable commissioner o Home Affairs and Tourism and Culture. Eske. Oku lede mama, eske u, eske o. Home Affairs, Ishola, me run the act. Aneke ayedu. Oku lede mama, bede muke. I'm on his head, my daddy, oh, what am I? Oh, I'm on his head, okay. I'm going to see the key, yati. I have bad energy. I look at it. I have bad energy. Abandu ba shuru mi Adebo wale aye du mi Wo ma du si kilu Esike ade tono Pelu ismo ila Abaya mi mi aye du Eku le de mama yi Ola o ola ma marele Ola o ola ma marele As a gummy cigaru, I am. Who are you? Would you have a bee? Any bank can be la, my fair. Arabami. What a nice presence. I don't want it. You are you by me.
Trabalhe aí o baminho. Mr. Bob, o que é meu alem? Aí vai sair. Ó, mas saiu, menino, que nem ele é meu. É uma boa noite, mas que é musique do mim. Ele lá chega, ele. Mas que o meu. Ali, dono, esse que é aí é do meu. O nife é a burão. Olha com três presentes. Se a minha mofani caia de mim, o mofani para no bafuendo. Eu ponho em cua noite, esse que é a rede de mim. O que foi mim, fani caia de mim. O que é fani, fani caia de mim. Vai nem caiu de pau, vai caiu de. O que é vermi, vai nem caiu de. Vermi, vai nem caiu de. É quando hoje, a noite é bem ela. Quando pega ela lá, ela uma barra minha gente. Vou pôr em eco a noite. Esse que é aí, eu não me mando o pé. Vou pôr em olori, jabá. É em político, lida quadra, quadra. É uma quadra noite. Distinguir senador. Barista, loja, barba de democracia. A mamãe, o é. O barro é todo. O me ferra onde? Chama me doju. Vai vai dizer mamãe agora. Evita de mim a moqui. Cadê minha o ife toni? Esse que aí é do o amado Ziquiru, o ninho do pé. Papá de Deus, amor, olha, né? Chama me doju, olha, me dê. Amor, lume, dê, me. O nivé, o ninho. Amor, mata, dê, me, a homo, o guarda, amor, fiquinha, o. O nivé, a burão. Ziquiru, me. Ziquiru, me. É assim que é, aí é do. Se que é aí é do. Se que é do. Ô, mafias. Se que é aí é do. Se que é do. Ô, mano, se que é aí é do. Se que é do. O novo Sidiki Yatu Sikiru Mi Sidika Yata Demiji O novo Sidiki Yatu Sikiru Mi Pelo Kudi Ayadeniro Atadebo Ale Bashiru Sikiru Mi Sike Ayadu Sikiru Mi Sike Ayadu Sikiru Mi Sike Ayadu Sikiru Mi Honorebu Komi Kulebe omoro di atu mi Omo ve inshara dola laila Omoro di atu mi
Mama veio chara dora dai na. Maria Zumi. O mani kai mi tolo. Maria Zumi. O kule de mama o mani kai mi tolo. Maria Zumi. Esse que é o nosso oco. Maria Zumi. Sikiru. Oko te du jobi o ila Oko te dire mi taiwo Sikiruni Sike ade nono Sikiruni Oko ta ye lulu Oko ta ye lulu Ejire ade ni fe Ejire ade ni fa Ejire ade ni fe Ejire ade ni fe Ade ni fe Ade ni fe
sẹ́sẹ́lẹ́ sì rí gọ̀gbà rẹpẹ́ ṣọlá wọ́n ní kí yẹn kú àánú ojì o èyí àpà ló tó lọ ẹ rí ọ̀rẹ́ ọlọ́run ní bàbá mi kábíyèsí ni àṣírù. Ọba àṣírù látọ̀ èèbà mi ọ̀la nìyàn ọ̀la nìyàn. Àrọ̀ bá sí lọ bá ń pa ọ̀rọ̀ láàrin yọ. Olóògùn ti lóògùn. Àrọ̀ bá sí lọ bá ń pa ọ̀rọ̀ láàrin yọ. Kábíyèsí. Àrọ̀ bá sí lọ bá ń pa ọ̀rọ̀ láàrin yọ. Ọkọ̀ lórí ramọ́tà. Àrọ̀ bá sí lọ bá ń pa ọ̀rọ̀ láàrin yọ. Ramọ́tà mi. Àti ramọ́tà mi. Olórí ramọ́tà mi. Olórí ramọ́tà mi. Olórí ramọ́ta mi. Olórí ramọ́ta mi. Àrọ̀ bá sí lọ bá ń pa ọ̀la nìyàn. Èmi là ń ṣe ẹlẹ́dẹ̀. Ìyá wa Rọ́díà. Ìyá wa Rọ́díà. Màmá ọ̀nàrẹ́bù kọmíṣánná Èsìké Adétọ́nà mi. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ His Excellency pẹ̀lú gbogbo cabinet member pátápátá. Wọ́n lè kú àdúrà ti gbogbo ẹbí. Sàlámì náà mo kí yín ẹ máa kó àdúrà ti wá. Gbogbo cabinet member State of Osun of Nigeria ẹ kó àdúrà ti mo dúpẹ́ dúpẹ́. Lórí sí ìkírù ní Èsìké Adétọ́nà o. Gbogbo kábínẹ̀tì pátápátá ń bẹ́ ń bí. Ẹkú àdúrà ti Èsìké ní sí ìkírù ni. Thank you.
Ọ̀ṣun ti dára o. Oh yes! Ọ̀ṣun ti dára o. Oh yes! Ọ̀ṣun ti dára o. Ọ̀ṣun ti dára o. Oh yes. Gómìnà Adésọ́jì mi ra òfu Ọmọdégbèsọlá. Mo gbẹ bí ní kí n dúpẹ́. Mo gbẹ bí ayédùn wọn ní dúpẹ́. Adésọ́jì ọkọ̀ṣẹ́ ní ìfàtù. Ra òfu Ọmọdégbèsọlá. Ọ̀ṣun ti dára o. Oh yes! Ọ̀ṣun ti dára o. Oh yes! Ajá Sìdíkà Adéníyí, ọmọdé ní àtúbọ̀ òkìyẹ ọmọ fè ṣọ́ra. Àyáwá bí Adéníyí mọ̀dára mọ́tà, mọ́dé oníwà ìdí. Adésọ́jì Ọmọdégbèsọlá ọkọ̀ bídè bí àkájá iṣẹ́ ní ìfàtù ló ní kí n wí fún gbogbo wa. Ọ̀gbẹ́ni Ràúfù. Ọmọdégbèsọlá. Ọ̀gbẹ́ni Ràúfù. Ọmọdégbèsọlá. Pé gbogbo. Ọmọdé ilé. Àtọ̀dọ̀ àdúgbò. Ọ̀rọ̀ ẹ̀kọ́ wa. Amúnàmúnù. Bámu ní gbogbo. Executive Governor, Ọ̀ṣun State of Nigeria. Ọ̀gbẹ́ni Ràúfù. Ọmọdégbèsọlá. Ọ̀gbẹ́ni Ràúfù. Ọmọdégbèsọlá. Pé gbogbo. Ọmọdé ilé. Àtọ̀dọ̀ àdúgbò. Ọ̀rọ̀ ẹ̀kọ́ wa. Amúnàmúnù. Bámu ní gbogbo. Ó ti wá tó báyìí.